con la U. ¿Cuántas son mujeres la comí con tu talamón? Charo Romodana, Alessio, se la file coreana. Hudale Nasi, Wabayina, Timina, Huda, Wale Furukon. Fama, Saida, me como un sharp, Alessio, Wama, Kana, Marita, Wala, Safari. Faida tu mini ayami uhara. Yuridu le bikumuli yusira. Wala yuridu bikumuli usira. Wali tuki minu le indata wali tuka birula alama. Adakun la lakun tashikurun. Waisa salaka ibadi anni. Faini koribu ujibu da watadai. Isa dani fali yastajibu li wali yuminu bi la la un yarishidu sarakallahu alazim eri iditi afikaya yen lati bi to ti bere debi to de yen ni pe awon contemporary issues in bembe ti won ba ni ramadan ki lo nje ramadan o salaye fun mi bayi a wa tu ni won ba ntori ka le raye se awon committee olohun ni ka kadara pe a fe se ni eni ko lo ma se jo se wa lanfani olohun ba so fa nabi wa muhammad sallallahu alaihi wasallam oni ya ayyuhalladhina amanu ape gbogbo eyin to je pe e gba wi pe ohun olohun ba okan soso ni e si gba pe nabi wa muhammad ko ti se ohun olohun ba ni leye igba ta egbele yi tan e tun wa gba wi pe irun kiki nkan ta se ni oro ira todo olohun ba ni leyin eleyi la wa bo si ramadan eri ramadan ti a wa yi ohun lo tun popular ju leyin irun kiki to ba ni abusmumi ni e muslimi ni mi o wa kirun what other things are they expecting from you o na ni pe ko gba re ramadan o na ni osu kesan ninu osu awa ta je muslimi ko pa mo rara tori pe christian ni mo pe ramadan nbe to ba ni ki loruko re to ni Abdul Razak ni to ni ki loruko re to ni Raji ni to ni ki loruko re to ni Jibril ni to ba ti di asko Ramadan they are expecting you to be fasting awe gbigba yi ke oro yo lati odo Olorun ba awa muslimi ko la koko fe gba re awon elomi ti n gba re ko to ri pe Olorun wa Muhammad awon oju n gba re awon nasara n gba re orisirisi awe ran gba inu ita wa lo ma nba won gba won na ni ojo ashura to ja si pe ojo en ni olohun la nabi musa ni bi aburu firaun eyi to wa je ti wa to se ni oran yan fun wa na ni awe ramadan o tun ti wa de bayi jama ko lo ma se je o rorun fun wa amen ere anabi wa muhammad oni ti awe ramadan o ba de bayi awon nkan ko ma nsele nbe ki lo nsele o na ni pe when the month of Ramadan arrives the gates of paradise are flung open lati ojo jimo lo gbogbo le pa lojo na meje ejo na ma sikale alabi city so fun hotel ibe ko lukun ya de ko lu na le jannata gbogbo yi patapata le ma wa lojo na illa man aba afa en to ba lo won fe lo ya ko tawa ni o fe wa lojo na nu wa Olorun ma se wa lomo na. To ba wa je be. Ina wa se ti o ma se to fi wa lujo na. Ohun lati wa yi. Doors of hell are closed. Gbogbo le kun yin da patapata lo ma ti pa. Awon malaika ma ti awon ile kun yen pa. Ko ni se ta wa fe ju si nonu Ramadan. Afe to ba ri yen lohun ohun. Olorun ma ki nohun wa. The devil are put in chains. Awon esu esu ni ise esu ni ise esu ni ko si ise esu won Ramadan to ba ti follow the rules and the regulation ti apaka kale gbogbo won lo ma de seke seke mo lesen to ma ni lo wa bi joko si awon muslimin gba re lowo ki lo se je be awon olawo lo nbe ninu Ramadan o ni pe the last 10 days are better than 1000 months which is not having Ramadan awon ojo be wa kan be ninu Ramadan
tepe ojo kan kan o la o lo ore ninu ju 1000 mo ti o si ramadan o nbe lo eni pe lo ti se orire fun wa se won ti sile pa lo jona bayi en to wa fe wo loku ko lo ko ka wu ama en to ma wo inu ramadan yi the revelation of holy quran took place inu e lo ti so al quran kale tan ka fun wa yi to nje to lo ba fun ara so pe sharu ramadan lesi on sila fi al quran in be lati so quran kale inu ramadan o ta tun so yi laylatul qadri the night of majesty inu e lo nbe the first 10 days of ramadan is full of Allah's mercy. The middle 10 days is of forgiveness from Allah. The last 10 days are the salvation and freedom from hell. Shall we go to Shile Kwa Lujano Fa Ajoma Abiyako? Alabi wa Muhammad wa ni man soma Ramadan imana wa aktisaban gafara Allah lahu man taqaddama min sambi and it can to back where Ramadan with faith and sincerity and to end reward, Allah will have all his sins or our sins forgiven. Kolomba jo. Itan bara wa se kolom jo si wala fani. Amen. Taba wa so pe Ramadan, Ramadan. What are the attributes? Kina wa kato epe on surande. We will find over 100 phrases or 100 words. To epe ma relate to Ramadan. Ino elon ni moon, oshu. Kosi ba jifek ba Ramadan ta gboro bro wa roshu. Ni la rabbi wa Muhammad sallallahu alaihi wasallam. Sumu li ruyat li hilal wa aftiru li ruyat li hilal. Ke to so pe Ramadan o de e make sure pe roshu. Inu awon nkan to nbe nu Ramadan iftar. E yo tunu. Inu Ramadan na ma so pe yo tunu kosi ba tun tunu inu oshu mi. Ramadan ga asko nu ti to mo sare lo le. Inu Ramadan forgiveness. Aforijin, patience, inisuru, taba te mo lenu Ramadan wa ki nja o. Walk away, just walk away. Dago, ile to wa nba ti ji temi lo. Ri si waju. Inu Ramadan, inu lati ma yan zakat. Gbogbo awon ti zakat wo nu wa, oro se nbo nbe tori asiko. Inu Ramadan lo lo laju lati yan. Inu Ramadan, ki lo ye ka ma fi tun to ni lariju. O na ni eso inu Ramadan la so Quran kale inu Ramadan awon ibadat nbe prayer to e ko ma ba tewo so Olorun Olorun mo ti tewo mi so do e wo la Ramadan mashallah ise nkan ti mo fe fun mi den irun wakati mo ranun o do ran yo agbodo ma pe dada inu Ramadan lati ma ri Eidul Fitr odun tunu awe inu e lo lati ma ri Lailatul Qadr Anabi wa Muhammad inu e lo lati ma ri ore ti ki nse pe sadaka laso ni to ma ko wa kan se sahara wa kan wo yo kan susu e da ko ngba ko tunu ile le e da ko ngba ile ile le e da ko ngba en ti o ni e ma fun inu Ramadan spirituality o gbodo ni spirituality upliftment o gbodo yato si gba to n ba bo tele inu Ramadan you get tired ma re mi I se pe boyo siki o ko ma re yan na ni tilawatul quran ama ma ka quran yan na nbe nbe tafsirul quran ka ma lo si joko awon afa to tin ka quran fo ka wa la ma tete si ka ma sa anfani o nbe ni ramadan itikaf the last 10 days ninu ramadan ino ninu ela ma se itikaf wa lo joko pa si ma sala si ni o ni lo bi kokon wa taku to Olorun ba inu Ramadan na ni fi Ramadan inu Ramadan a se umura umura to lol baraka ti ma se laye inu Ramadan ni inu Ramadan tarawi ashamu inu Ramadan la ba se inu Ramadan gbogbo le kwalo jona ba se so waju won ti tipa won ti si sile won mu ti na won ti pa inu Ramadan saharu ogboro jije sari dagon jesari yeti dere o ti dere a jesari je ke to ni pe asiko orun ma to inu Ramadan ni inu Ramadan sakatul fitri jaka inu Ramadan ni inu Ramadan takwa iberu Olorun ba inu Ramadan righteousness awon sere o do ran yan fun wa
inu Ramadan ki ya mu leyin wa dide lorun ji yo lofila inu Ramadan ga ba se so kesi pero ni bada gboro poju gbogbo le ta ka sile yi nitori kini ka le ba roju re Olorun ba ni ka de le tele ase t'Olorun ba to pa fun wa to so fun wa ninu Al-Qur'an Karim ati hadith anabi wa Muhammad sallallahu alaihi wasallam to ba wa je bayi fasting during Ramadan is a compulsory obligation for every adult Muslim. Gbogbo wa patapata to ba ti je adult Muslim lo la ofare asigba ni Ramadan. Who is said an empty ta yewo da pe se apole pe olo pe oni problem to de pe isa lafia nbe lare alafia nbe wala e jo ma gba re lo o se excuse fun. Children are not obliged to fast in Ramadan, but they should be encouraged for the future. Tabawani children, what about the amount of money? What about the shebe the amount of money? What the crow children? Show to you anything. Hey, there are so here. O jo bi erin but ki nse erin se ri ara nso fun yin o ti ma ba survive bye so ti ye wa ni to ba ti se be di odun meje o ti lanfani lati ma gba re nitori odun meje na la gboro ma pa mo lase pe to mo ba kirun to ba ti do odun meje se ri ani ka ba wi e ba wi o kirun edo to ba ki na yan le ye fun ni punishment to wa gba nitori irun to wo ki lo se nje punishment but to ba just pe won obi e won wo pe to ba ba gba re o le tun lo dakun nkan to nse ko ni stamina dada tele o le gba for few hours se gba won ta so so eleyi ni awon nkan to ya si pe on je contemporary issues amosa while fasting you abstain from all kinds of food, drink, smoking, and conjugal relationship. Ki se pe ko sumo yawo enikan ni ti ibi nikan o gbono sumo rara lo so awe jo lo ti e ba ki won na lo ti e e ma se Mr. Misera fo okan ra yin lowo ni Piccadilly e dakun te ba ti di no Ramadan is not allowed so ti e wa nisin awon eleyi la awon nkan to ya si pe a lati mojuto amose awon to je contemporary approach ti mo so olorun ba tenu mo ninu Al-Qur'an oni famo kado mi ko moridon awala safari eni keni ninu yin to ba ja si pe ara re o ya tabi o n trafu ko ma gba awe ara yiya wa ni level ara ti o ya na ni level iwo lo moru nkan ti won nse e tabi nkan ti o fe so nipa e ti o fe agba mi o lawe awon wo ni o wa gboro gba re obirin to ba se menstruation lanfani ati gba re obirin to ba lo sinu lanfani ati gba re obirin to ba fo mo loyo lanfani ati gba re amo se nti o ba gba re nitori awon exceptional staff fun yi o gboro da re pada ngba ta re ba to yen na pe fidia o gboro da re pada to bo wa pe ni da re pada le ma lo leju iwo sa wo pe ti n ba ni ki lagbaja jeun ojumo elo lo ma na wo na mo ye to na boya £20 ni pade fun eyan kan pe gba £20 eyin te n gba re £20 yen ya fa mi o lawe ejo kan £20 o do ejo meji £40 o do ye meta £40 kii se ore erin seria la n so fun yin nkan ti seria ni ke n se ohun la n so fun yin won pa won to ra nkan kan ri answer won e dakun awon to n je chicken and so eleyi a je bi ta ba duro for now £2 ni o ni paper kan ti won ha fun yin chicken and fun mi paper kan akobi chicken and chips paper ye oni Ramadan Act Fact Sheet 2012 to ba wo ke paper yen it was a conference kan ti Olorun ni ki a ma lo be ni won ti produce e to je talalafa pe Muslim spiritual care profession in the NHS gbogbo nkan to ba fe mo o wa nbe nipa awe
ito wa wa si nbe to le lawa afa se nbe ni kale.